Ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀ kú o. Ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀ kú o. Ká má gbàgbé àṣà wa. Àbínibí bàbá wa, ohun àbíwábí bàbá wa ni. Àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀ kú o. Ká gbàṣà náà gẹ́gẹ́gẹ́, ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa. Àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀ kú o. Ká má gbàgbé. Ifá ó bá wa ṣe o. Inú wa dùn. Àrí bá ti ṣe. Àrí ọ̀nà gbégbà. Oríire tí ọmọ èèyàn ń ṣe nírọ̀rùn, àwọn ò ní bá wọn fagídí ṣe. Odù mímọ́ Orunmila tí a fi kẹ́kọ̀ọ́ lónìí, a máa lọ nínú ẹsẹ̀ Ifá ọ̀kànràn ní ọwọ́ ọ̀tún, ìrẹtẹ̀ ní ọwọ́ òsì. Ọmọ babaláwo papọ̀ wọ́n ní ká máa pè ní ọ̀kànràn ìrẹtẹ̀. Kí ni mo pè é? Ọ̀kànràn ìrẹtẹ̀. Odùfá yóò kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tó sì máa kọ́ wa òun ni wípé ká mọ bí a ṣe máa ṣe nírìn àjò wa níbikíbi tá a bá ń dé. Elédùmarè á bá wa ṣe. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká kọ́kọ́ fìyìn fún Elédùmarè náà, ọba tó ga jùlọ. Ẹ jẹ́ á tún fìyìn fún Elédùmarè, ọba tó ga jùlọ. Ẹ bá jẹ́ ká fìyìn fún Elédùmarè, ọba tó ga jùlọ. Elédùmarè á bá wa ṣe. Àṣẹ. Àdúrà ó sì gbà. Àṣẹ. A wà ní ríbi. Àṣẹ. A ò ní tọrọ jẹ. Àṣẹ. Bẹ́ẹ̀ la ò ní tọrọ mu. Àṣẹ. Ẹ jẹ́ á tún ṣèbà fún Orunmila tóró jẹ́ aṣáájú rere. Ẹ bá jẹ́ ká ṣèbà fún Orunmila. Tóró jẹ́ aṣáájú rere. Ẹ jẹ́ ká tún fìbà fún Orunmila lẹ́ẹ̀kan sí i. Tóró jẹ́ aṣáájú rere. Ifangelism. Ifá. Ifangelism. Ifá. Ifangelism. Ire. Ire ni tí yóò jẹ́. Àṣẹ. Ire ni gbogbo wa máa rí. Àṣẹ. Odù yìí yóò kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀. Torí ilé ayé ọgbọ́n la fi ń ṣe o, a ò sì ní rí bí o. Àṣẹ. Jẹ́ ẹyẹlé lẹ́bọ, owó lẹ́nu olú, àṣẹ bẹ̀m̀bẹ̀ lẹ́nu ti fá. Ẹ wo ọ̀nà tí mo pé Orunmila tí mo fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀. Ifá ní ká dúró bí odó, ká bẹ̀rẹ̀ bí ọlọ. Dífá fún Adéṣọpẹ́ ẹni Ọlọ́run mọ̀. Mi ò rẹ́ni tó ń lọ sálàdé Ọ̀yọ́ kó bá mi sọ fún Adéṣọpẹ́ Àlàó pé oúnjẹ kan ń bẹ nílẹ̀ kó má máa jẹ́. Oúnjẹ kọ́, ìwọ ní ń bẹ nínú rẹ ọlọ́kàn òòrọ̀ tẹ̀lẹ̀. Ọtí kan ń bẹ nílẹ̀ kó má máa mú o. Ọtí kọ́, ìwọ ní ń bẹ nínú rẹ ọlọ́kàn òòrọ̀ tẹ̀lẹ̀. Àga kan ń bẹ nílẹ̀ kó má máa fi jókòó sí. Àga kọ́ o, ìwọ ní ń bẹ nínú rẹ ọlọ́kàn òòrọ̀ tẹ̀lẹ̀. Kí ni ẹ̀kọ́ tí Ifá yìí sọ fún wa? Ifá yìí jẹ́ ká mọ̀ ìpele ayé tá a wà yìí àbí ká ṣọ́ra ṣe. Ọlọ́kàn òun lélẹ̀ máa ṣe ẹgbẹ́. Ṣùgbọ́n nínú ẹgbẹ́ yìí Elédùmarè kẹ́ òun ló ní ọlá jù gbogbo nǹkan lọ́wọ́ Elédùmarè fún. Wọ́n wá ń bínú ẹ̀ nínú ẹgbẹ́ yìí pé àwọn gbọ́dọ̀ wá gbogbo nǹkan táwọn lè fi yanjú ẹ̀, wọ́n ti sàsìkò wọn. Gbogbo nǹkan ló ti ṣe pé káwọn lè ṣe kí ni? Káwọn lè mú yín, ṣùgbọ́n Elédùmarè ní kò yọ. Àwọn òpé kí láwọn lè ṣe? Wọ́n ní àwọn ti mọ̀ nǹkan tó wọn. Ó ṣàmà wá sí pàdé, àwọn máa fi nǹkan sórí àga fún ni. Pé táwọn bá fi nǹkan sórí àga fún, tí yóò bá mú, àwọn á fi nǹkan sínú oúnjẹ fún. Táwọn bá sì fi nǹkan sínú oúnjẹ fún, tó bá lùlù yọ, àwọn á fi nǹkan sínú ọtí fún. Ṣùgbọ́n lọ́kọ̀ọ̀rọ̀ nǹkan táwọn babaláwo sọ fún òun ti gbọ́. Kí lọ ní kó ṣe? Wọ́n ní tó bá rí igún, wọ́n ní kó lọ bọ igún, wọ́n ní kó sì fè igún lówó, wọ́n ní kó ṣe ètùtù ọlọ́pàá, wọ́n ṣe ètùtù. Àwọn tó fẹ́ fi oògùn fún, àwọn ń ṣèpàdé lọ́wọ́, wọ́n ń retí ẹ̀ kò dé. Aago 10 sí lọ bẹ̀rẹ̀ pàdé, aago 10 lù wọ́n rí, aago 10 bọ̀ wọ́n rí, aago 11, aago 12 wọ́n rí. Ṣọ́gbẹ́ni ju ti táyọ̀ èṣù níbẹ̀rẹ̀ máa jókòó sí.
ẹni bá ń rúbọ lọ rí èṣù kí ni nǹkan tí fa ẹ̀rẹ́ lómi á kàn délé débì kan á rí pé wọ́n gbóúnjẹ kan lẹ̀ á lọ gbé á lọ jẹ́ ǹjẹ́ wọ́n mọ̀ nǹkan tó ti fi sínú oúnjẹ yẹn ẹlòmíì á kàn débì kan á rọtí kan bì kan kò ní mọ̀ ẹ̀kọ́ tí yẹn bí wọ́n ti fi dúró bí wọ́n ti fi oògùn kan sí o á gbà lọ́wọ́ wọn á mú èèyàn bá da ara ẹ̀ o nítorí náà ó dáa kí ọmọ ènìyàn ká máa ṣe ọ̀sẹ̀ Ifá kí a bá lè mọ ibi tí a kù sí ọ̀sẹ̀ Ifá tí ọ̀pọ̀ wọn máa ń ṣe òun ló kó yọ nítorí Ifá ti rí ibi tó ṣe kíni tó fẹ́ ṣẹlẹ̀ sí níwájú mo ṣe ní ìwúre gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó ní lọ́kàn láti fi ìwọ sí oúnjẹ fún wa láti fi ìwọ sí aṣọ fún wa láti fi ìwọ sí ọtí fún wa onítọ̀hún bẹ́ẹ̀ Elédùmarè yóò tú àṣírí ẹ̀ ìwọ onítọ̀hún bẹ́ẹ̀ Olódùmarè yóò pè lọ sọ́wọ́n ọ̀sán àbòrí ọ̀tá o nítorí ẹni tó fẹ́ ṣekú pa ni tí Elédùmarè bá mú ìwé èèyàn bẹ́ẹ̀ lọ kò léwọ̀ Elédùmarè á bá wa ṣe o àṣẹ́gun ọ̀tá ààrẹ yóò di o níṣe ni ọlọ́kàn wọn jó ayọ̀ lòyọ̀ ó lòun àtúfàṣe wọn lẹ́nìkan òtúfàṣe lẹ́ẹ̀mejì aláwo ní kò yìn alá máa gbélé Ifá gbélé Elédùmarè ẹ̀wọ̀nà tí mo pọ̀ Orunmila tí mo fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí Ifá ní ká dúró bí odó ká bẹ̀rẹ̀ bí ọlọ dé fún Adéṣọpẹ́ ní ọlọ́run mọ̀ mí ò rẹ́ni tó lọ sọ́làdé Ọ̀yọ́ kó bá mi sọ fún Adéṣọpẹ́ Àlàó oúnjẹ kan bẹ nílẹ̀ kó má máa jẹ́ oúnjẹ kọ́ ìwọ níbẹ̀ nínú rẹ ọlọ́kàn òòrọ̀ tẹ̀lẹ̀ ọtí kan bẹ nílẹ̀ kó má máa mú o ọtí kọ́ ìwọ níbẹ̀ nínú rẹ ọlọ́kàn òòrọ̀ tẹ̀lẹ̀ àga kan bẹ nílẹ̀ kó má máa fi jókòó sí àgàkọ́ o ìwọ níbẹ̀ nínú rẹ o ọlọ́kàn òòrọ̀ tẹ̀lẹ̀ omi kan bẹ nílẹ̀ kó má máa mú omi kọ́ ìwọ níbẹ̀ nínú rẹ ọlọ́kàn òòrọ̀ tẹ̀lẹ̀ mo ṣe ní ìwúre a ò ní bá wọn ogun ìjà a yóò ní ìwọ tó jẹ ọmọ a ò ní jẹ ìwọ a ò ní tẹnujú ògùn a ò ní tẹnujú ògùn a ò ní tẹnujú ògùn gbogbo abínú ẹni tó ń bínú wa tó rò pé ìṣe wa ó ń bí òun nínú ní agbára Elédùmarè a ó fi ṣe àtẹ̀gùn ní ọlá Elédùmarè gbogbo ẹni tó ń wá ìṣubú wa ní àṣẹ ọba adániwáyé a ó fi wú ẹ̀dá bẹ́ẹ̀ a ó fi ṣe àtẹ̀gùn ní bẹ́ẹ̀ ló ṣe máa rí òṣè ẹ̀jẹ̀ ká fi fà ìkọ́gbọ́n a yóò ní fi wọ sóúnjẹ fún wa ẹ̀làbọ̀ ìbọn ṣíṣe gbogbo àtọ́mọ. ká má gbàgbé àṣà wa ká má gbàgbé àṣà wa àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀ kú o ká má gbàgbé àṣà wa ká má gbàgbé àṣà wa ká má gbàgbé àṣà wa àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀ kú o ká má gbàgbé àṣà wa àbínibí bàbá wa ohun àbíwábí bàbá wa ni àṣà ọmọ Yorùbá kò yẹ kó má tiẹ̀